Yorùbá bọ̀ wọ́n ní kórí ẹni kó má fìyà jẹni, ẹlẹ́dàá ẹni kó má fìyà jẹni. Mo dúpẹ́ Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Àkójúmọ́ ṣe dáadáa la jí, ojúmọ́ ire ojúmọ́ aláyọ̀ báyìí ni màá mọ́ ẹ̀yin àti èmi. Lónìí lórí òwe, àmọ́ kí n tún wọnú òwe lọ, ẹ ti sáré ṣàpèjúwe ara mi náà. Orúkọ tèmi ò yí padà gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀. Èmi náà ni Adédèjì Yétúndé Olúwaṣeun tí mo tún máa ń pera mi ní Àṣàbí àrà. Èmi làṣàbí ìkọ́ ọmọ baálẹ̀ tó jọ̀jọ̀gún. Ọ̀jọ̀gún là ń pè lágbà oyè. Lónìí lórí òwe, ohun pàtàkì kan ni mo fẹ́ ká gbé yẹ̀wò, èyí tó sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun tá à ń lọ àdá bẹ́. Bẹ́ẹ̀ ni, tọ́rọ̀ ò bá ti rújú tí ò sì ta kókó, ó làwọn Yorùbá máa ń sọ bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ, yálà bóyá wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n fẹ́ báyàn parí ìjà. Tíjà náà kò tiẹ̀ tó nǹkan tó yẹ pé ó yẹ kí ẹnìkejì ó bínú sí, àbí tó yẹ káwọn méjì gan máa jà yín lórí. Ó làwọn Yorùbá ṣe máa ń sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun tó yẹ kẹ́ ẹ máa lọ àdá bẹ́ẹ̀. Nǹkan tí ẹ lè parí láàrin ara yín ni. Ẹ̀yin tèmi, ẹ ní àjẹ́ ká gbàgbé o. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti lo òwe yìí lóòrèkóòrè àti ìgbàkúgbà níbikíbi tá a bá wà. Yálà níbi iṣẹ́ ni àbí nínú ilé wa ni, ẹ jẹ́ ká máa lo òwe yìí. Èmi tí wọ́n lọ máa rìn gẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Ẹ̀yin tèmi, ẹ̀gbẹ́ ò dùn mí o. Bá a ti ṣe máa ń ṣe nílé bàbá tó bí mi lọ́mọ nìyẹn. Tí ì tún máa pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o, ó dàbọ̀.